mo dẹ̀ ní mi ò gbọ́ rédíò yóò gbọ́ mi o mo fà á lọ́lọ́run lọ́wọ́. Baba, pijo beta. Birigu de moti bere ye rantie kuriye na mbolo la. Bore náà ni. Ọlọ́run máa ṣe dáadáa. Tí mi ti rí ẹ leni o fẹ́ ra nǹkan ni o. Yes ọ̀gá. Kò sí wàhálà kí ló ti fẹ́. Mi ò gbọ́ rédíò àmọ́ bó ṣe ń lọ. Birigu de o fẹ́ rédíò náà àbí. Rédíò tó dáa tó wà òkè. Sori rédíò tó ṣe o this time tí wo wá gangan ni right time. Sori nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé wọ́n ṣe kó gbogbo rédíò tó wọ́n mi bó ṣe kó wá ni láti America lèmi ó ti rà. And there is one special radio tí mi ó ti keep lọ́lẹ̀ fún in-law mi mi ó máa fi hàn. Sori rédíò ayé. Ilé ìbá yìí sì sori rédíò original ni. I kept it for my in-law ó ń bọ̀ fún ọmọgúwa. But torí pé yan ìwọ bàbá aláǹgbá gidi ni ó máa fún ẹ ní rédíò yẹn. Òun lè lẹ̀. Ṣé rédíò tó wà òkè? Sori rédíò original ni. Mi kò lè ta fake fún ẹ tẹ́lẹ̀ nítorí. Ìwọ́n ti ẹ̀ ta fake fún mi. Kò lè dùn pé mi ò lọ́lọ́run. Àgbàlagbà ni a kò lè dùn pé àìṣe ọmọ náà yan gidi ni. Èlò wa ni? 17,000. 17,000. 17,000. Orin náà ni màá kó fún ẹ̀mí òun náà jà. Ẹ bá mi páàkì ẹ̀ kí n ṣe owó sí. Ọmọ páàkì everything. Baba o. Baba ẹ káàsán sà. Àwọn ọmọ láì. Ẹ káàsán baba. Bẹ́ẹ̀ni. Yóò sí. Baba kó má bàa sí náà la ṣe wà torí ọmọ yín Emeka ni. Emeka. Mi ò rántí pé mo bímọ tí ń jẹ́ Emeka. Baba Emeka eléyìí ni ọmọ yín ni o. Òun ló ta rédíò fún yín. Baba ọmọ yín Emeka òun la mú wá Mi báyìí. ò bímọ tí ń jẹ́ Emeka láéláé. Ẹ má ṣe bẹ́ẹ̀ jọ. Gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ yín ládùúgbò pé bàbá dáadáa ni. Bẹ́ẹ̀ni. Torí ẹ̀ ni mo ṣe mú Emeka wá sọ́dọ̀ yín. Wípé kí ni? Baba àgòsí kankan. Wọ́n lè mi mò ń ṣe. Baba ẹ jẹ́ wọ́n lè mi mò ń bá tiẹ̀ jẹ́. Baba irọ́. Lórí ẹ̀yìn irọ́ o baba. ẹ lè sọ̀yàn lẹ́nu. irọ́ o baba gẹ́gẹ́ bí èmi náà ṣe mọ Emeka náà ni mo ṣe mú Emeka wá sọ́dọ̀ yín torí Emeka lè du ẹnu ọ̀la sílẹ̀. Ó lè ṣe wàyí. Ó ti ṣẹ̀yìn èmi dẹ̀ mọ̀ pé Emeka ti ṣẹ̀yìn. Àmọ́ yìí dára Bàbá sẹ́yìn tó sọ mi. Bẹ́ẹ̀ni ṣe àì funfun lọ́wọ́ mi. Bàbá funfun lọ́wọ́ yín kẹ̀. Bàbá ẹ má má ṣe bẹ́ẹ̀ yẹn. Mi ò sọ pé kò ta rédíò fún mi. Bàbá ẹ má ṣe bẹ́ẹ̀. Emeka ta rédíò fún mi lóòótọ́. Ó ta rédíò fún yín. Bẹ́ẹ̀ni. Lẹ́yìn ọjọ́ méjì tí mo ra rédíò ò ṣiṣẹ́ mọ́. Mi ò gbọ́ rédíò náà ò gbọ́ mi. Àjọgbọ́ra wa mo dẹ̀ ní mi ò gbọ́ rédíò yóò gbọ́ mi o mo fà á lọ́lọ́run lọ́wọ́. Nǹkan tí mo dẹ̀ ṣe kà. Bàbá yìí sílẹ̀ fọlọ́run kẹ̀. Rédíò gbọ́ mi èmi náà gbọ́ mọ́. Àtijọ́ ilé bí gọ́ọ̀mì ti gbẹ́ Emeka mọ́ bàbá. Kò sọ̀rọ̀. Kò sọ Emeka ò sọ̀rọ̀. Ìjọ Ọlọ́run ni. Bàbá ó tí o bàbá ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣé gbogbo rédíò yìí òun ni mo gbé wá fún yín. Ní sùúrù. Bàbá ṣé rédíò yìí gbogbo ẹ̀ pátápátá ni mo gbé wá fún yín pé kẹ́ máa kó lónìí kan náà ni o. Ṣé ẹ fún mi rédíò ni àbí ẹ kọ̀ ya mi? Bàbá mi yá yóò. Gbogbo ẹ̀ ní. Bàbá tó rẹ̀ mọ́ Emeka ni mo ṣe gbé wá fún yín. Gbogbo ẹ̀ ni mo gbé wá fún yín. Ìjọ kéré jù rè kẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo ìtẹ́ bàbá gbọ́dọ̀ nìyẹn bàbá. Bẹ́ẹ̀ ni. Jẹ́ ń yẹ̀ wò. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n ti sọ̀rọ̀. Rédíò yìí ń gbá mi. Bẹ́ẹ̀ ni bàbá. Èmi náà ń gbá rédíò yìí. bàbá, Tí mo ti ń gbá rédíò yìí, tí rédíò mi náà ń gbá mi. Bẹ́ẹ̀ ni bàbá Ó rẹ̀ máa gbọ́ràn. Emeka máa gbọ́ràn. Ẹ ṣe bàbá. Ẹ ṣe o bàbá. Ẹ ṣe o. Farabalẹ̀ Emeka farabalẹ̀. Ẹ ṣe o bàbá. Ẹ ṣe o. Bàbá ẹ ṣe o. Farabalẹ̀ Emeka. Bàbá ẹ ṣe o. Ṣé ìgbésẹ̀ yìí? Ṣẹlẹ̀ tí ń gbọ́ wa báyìí. Èmi nìkan tán, èmi lè ṣèyí fún aláwọ̀ mi. God have mercy upon us.